lady will take her easy baby. Ani, o la fi ti ba fe fi ku se faje. O ni se awo la fi gba da lowo agbe. Ba o le sele. Ngba ti ma de be. O bi tin de. Ah ah. Yawo bi. O fi jo meta. E ka bu, you fine. Le ku toju wa. Awon ni e, mo n toju gbogbo wa. Mo gba do e. E je ma binu ki le fe mi. No, mo wa okay, omi na da. Okay, papa get up. Nigba ti ma dojo e. Okay o, mo wa gbo mo lu. Ko si nti o ba mi. O la afi tin ba ma ku, afi tin ba ma ko soro ti ko so ton. Imagine. O ba be bi ko ja ni. O ti do mi e je ma ba mo ni je. Ah, so la. O si go ma ja. Ba ni business. Mo fine. Okay o. Ijoba yi da. Sori asiko adua lo je ki fa ma sola. Nte mi gan so ni e pe BRF o se daada. E mo boy. Tunde. Awon obirin yen. O ni ko so mo kokon. Ta lo so fun mi pe o n loyun fun mi. Debi pe o ma bimo. Ohun obi mo kokon emi ko ni mo lomo. Eh? Ah, n to ba mi po. Ise n so ni en se bo ti gbowo se bi mo fun ebi 2 million naira en se wo mo pe o ti tomo ni emi tomo 2 million naira ko de so mi pe omo lo fe fi 2 million naira ra lowo mi na to ba so mi mo ni gba o fo 2 million ha bambo to your long o le ye emi loye to ma tenu mo se bi to ye mo ni Tunde ki n se be be nu e so o ko disappoint mi gan ko ti tori in to ma je ta ba try je Tunde ko n se bo se n so yi sori eni omo bere yi o so fun mi pe 2 million naira yo omo lo n fi ra lowo mi and nigba to ma fi fun mi lowo yen gba so mo pe gba yen ni baba lawuri ni ki n kuro ni garage ti n de gba 2 million ni mo fi wa resign si bi omo yin so bi opo nile n dun lenu e Tunde sori iyan wo je ka kokoko yen ti segbe je ka gbagbe ni sori to wa important thing ni pe o se le fun mi o ni ma ku o so so fun bo ma ku eh eru wa n ba yin ti bango to le si ku loju e ati ki la so ko si nkan to ma se mo wa leyin bango to to ki bi o lo ba so ni itubi ni bi tele ni ko an pa omo e mo so pe àmì mi náà wá sọ fún mi mo ní ìjọ méje ni mo fún lẹ́nu èyí síjọ kejì ọgbọ́dọ̀ ló mọ̀ nípa rẹ̀ ọmọkùnrin yẹn kò ní sẹ́yìn ní ìjọba ọdún. Sade, lẹ́yìn ni lójókòó sí mi. Ẹ̀wọ̀n àǹtí mi, ọ̀rọ̀ tí mo bá wọ̀ gba ọ̀rọ̀ fún mi. Ẹ̀wọ̀n àǹtí mi, ọ̀rọ̀ tó bá yẹ ká fi ọ̀sọ́ gbogbo sọ, ẹnìkan ẹ gbéná sọ lájiyàn, torí ẹ̀ mo fi wá jókòó sí bíbá. Kí ló lè tó yẹn? Ọmọkùnrin kan ni o, èmi àti ẹ̀jọ̀ lọ sílé ìwé. Mo bá dé nǹkan jáńjọ kan ni mo bá padẹ. I was looking so shabby, mo gbà. Bàbá sọ pé kí ló dé? Ló bá ní à ń kan ògbó wẹ̀ pẹ̀lú òun. Bá ní kí ló wá fẹ́ ṣe báyìí lónìí òun ní business proposal kan. Kébọ̀ owó ni ò tí jẹ́ kó ń carry out. Ǹjẹ́ èlò ni owó náà ló bá níbi 2 million? Ṣé ẹ mọ̀ pé joint account lèmi àtọkọ mi rán? Yes, yes. Bí mo ṣe gbẹ̀yìn ló gba owó yẹn fún nìyẹn. Ó dẹ̀ ni pé tóun bá ti lo owó tán, òun á dá ojú owó padà. Èrè rí èmi àti òun á jọ pín. Ló bá dẹ̀ ṣe business, ni business bá boom. Ǹjẹ́ kó dẹ̀ dá ojú owó padà kó pín èrè tèmi fún mi? Ó parí o. Lọ́mọkùnrin bá ní kémi wá lọ gba owó ní ọ̀run. Ó fẹ́ sori burúkú ni. Orí mi ò ní jẹ́, ẹlẹ́dàá ìyàwó àti bàbá ò ní jẹ́. Ó ní kí wàá gbowó náà rùn. Àbáwọn ẹbí ẹ ló máa ṣòfò dànù. Wo
She told you one bombay. Timmy. Oh, shan't you suru, Shadi? You shan't you suru. It's your gay old way. Go tongue what I can see. So, Nisuru, just give me one day. Or talk of penny when you go for me. It's about getting such a penalty to me. Go, I want to be by own lala, own or own. So, you wash up your point coffee valley. Inquire your con, who fell coffee for me, which you were. Gbogbo to de be to mokiri bi ewejo bele ko ba lo dele ba lo nbo be to pe ba lo mo nkan to sele pere wahala ni o ko ya fokan re bale won de pere ni ko fun mi oruko enko ba nbo loruko e wo sa ra file o sugbo so ti jeun so ti be so ti be wa ke ti ko lo jeun fun mi jo Presently, at a place our boys were in strategic positions. Tioma Fimua and kidnappers. At a glossy school or money gone, and make sure that place, class teachers, surveillance. Even the headmaster is under arrest. And more assured, he pay Katuri in this one lap. I'm a more money than you. Ben, no, she must look down. Police is your friend, and Emoke are very competent. I'm a she, shall you tap on tap on me? I shall try best. Well, sir, the problem is you so. I'm telling you, because she feels me seeing you. Emma, pacify me. Okay. Madam, Emma, Emma, you must say. Okay, sir. All right, my dear. Take care. Yeah. Have a nice day. Now, Bawoni, bawoni, afa. Eh? Iro ni. O wa lodo yin beyen. Ah. Wa siri. Ah. Eh, ma wori, ma wori, se balance, ma wori. Fun mi ni 1 hour. Eh, 1 hour. Ile mu wa, ile mu wa. Eh. Fun mi ni 1 hour ma dodo yin sinsin. Olorun. Ah, wa siri. Shall do the me be mumbo since he mumbo. What up? Thank you.